Èyí ni ìtàn ìran Yorùbá. Ìran Yorùbá ni a gbàgbọ́ pé orírun wọn bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ọkùnrin kan tí à ń pè ní Odùduwà. Odùduwà ni a rí gẹ́gẹ́ bí baba ńlá gbogbo ìran Yorùbá káàkiri àgbáyé. Bákan náà, Odùduwà ni ìtàn jẹ́ kó di mímọ̀ pé ó tẹ̀wọ̀n rọ̀ láti ìsàlú ọ̀run wá sáyé ní Ilé-Ifẹ̀ nígbà náà tí ó wà títí di òní ní ìpínlẹ̀ Ọ̀ṣun lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀nà tí Odùduwà gbà wá sáyé yìí ló mú kí àwọn ìran Yorùbá máa pe àpèjà orúkọ rẹ̀ ní Odùduwà Atẹ̀wọ̀nrọ̀. Èyí túmọ̀ sí ẹni tí ó ti ẹ̀wọ̀n rọ̀ láti ìsàlú ọ̀run wá sí òde ayé. Kì í ṣe Odùduwà ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ dé Ilé-Ifẹ̀. Ìtàn fi yé wa pé àwọn ènìyàn kan ti wà ní Ilé-Ifẹ̀ ṣáájú títẹ̀wọ̀nrọ̀ Odùduwà. Wàyí o, títẹ̀wọ̀nrọ̀ tí Odùduwà tẹ̀wọ̀nrọ̀ yìí ló jẹ́ kàyéfì tí ó sì mú kí àwọn ènìyàn náà fi ṣe olórí wọn nítorí irú ẹ̀dá tó jẹ́. Báyìí ni wọ́n fi Odùduwà jẹ ọba lórí gbogbo ìran Yorùbá nítorí wọ́n rí Odùduwà gẹ́gẹ́ bí ẹ̀dá ọ̀tọ̀ àti gẹ́gẹ́ bí ẹni tí òrìṣà dá lọ́nà àrà ọ̀tọ̀. Kì í wá ṣe Ilé-Ifẹ̀ nìkan ni àwọn ìran Yorùbá wà lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí. A lè rí àwọn ìran Yorùbá ní àwọn ìpínlẹ̀ káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà bíi ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀yọ́, Oǹdó, Èkìtì, Ògùn, Kwara ní orílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni a tún lè rí àwọn ìran Yorùbá káàkiri ní àgbáyé yálà látàrí òwò ẹrú tó wáyé ṣáájú. Nítorí náà, ìran Yorùbá wà ní Cuba, Brazil, Republic of Benin àti àwọn agbègbè mìíràn lágbàáyé. Ní àkótán, gbogbo àwọn ìran Yorùbá ní àwọn agbègbè tí a dárúkọ yìí ni wọ́n gbà pé Ilé-Ifẹ̀ ni orírun wọn, tí wọ́n sì máa ń gbóríyìn fún Odùduwà gẹ́gẹ́ bí baba ńlá wọn. Mo nígbàgbọ́ pé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́ nínú ìtàn ìran Yorùbá tí mo ṣẹ̀ṣẹ̀ sọ tán yìí. Ǹjẹ́ orúkọ mi ni Ọlámídé Olúwalóṣèyìfúnmi Adémọ́lá, tí iléeṣẹ́ Itan sì ṣe agbátẹrù fọ́nrán àwòrán tí ẹ̀ ń wò yìí. Ọmọ Yorùbá ni mí, Yorùbá nìran mi, ẹ jẹ́ ká jùmọ̀ gbé àṣà Yorùbá lárugẹ. Ẹ ṣé gan.